Túndé kò mọ̀ gbà o. Olówó orí lọ́ládé gangan ni mò ń pẹ́ rí lọ́wọ́lọ́wọ́ o. Ọmọ ẹlẹ́rìn mọ́sá o. Wọ́n pẹ́ bọ́dún báyẹ̀ dùn pèrèkún àmọ́ máwọ̀ tutù wálé ayé o. Happy birthday to you o. Abilẹ̀rìn o. Gbélé Solú. Abilẹ̀rìn ọmọ Adélé Solú. Ayọ̀ Túndé làwa kí o. Ọmọ ọmọdún làwa kí o. Abilẹ̀rìn o mo lọ sàmọ́dún. Ìgbàlódé tòní o. Làbákẹ́ oríkì mo tún gbé kí ní ọ̀ǹdè. Ahéré ni mí ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹdòyẹdò. Òyèrè ni mí ọmọ yẹlúyẹlú mo tún dé. Mo dé lóní orí mi àfiré. Ìjíǹde tí mo jí lówùrọ̀ yìí. Ìpè ọlọ́ládé ló jí mi o. Ayọ̀ Túndé lórí Làbákẹ́ oríkì dákun wọ́n bá ń kí ọkọ mi. Ìdùnnú mi, ìfẹ́ mi, bàbá àwọn ọmọ mi, olówó orí tèmi nìkan. Ó ní wá mọ báǹkì bí ológun ẹrú o. Ó ní ìwà bòǹkì ọkọ̀ òun bí oníwọ̀fà ọgbọ̀n. Ayọ̀ Túndé Oyèdè òkun ilé ló bá wà ní owó kankan lé. Ẹ̀kúlé ló bá wọn wà ní owó dẹ̀ẹ̀dẹ̀ bó bá ṣe yàrá ló wà ní owó dé wọn ò pé ọ́ fún kú. Ayọ̀ àdùnnú tó o fẹ́ lónìí mọ̀ bó ń kí ọ nígbè ìjẹgbẹ́ ẹjọ́. Ayọ̀ Túndé mọ̀ gbọ́ o. Ọdọọdún nìkan ń so lógún. Lọ́dọọdún ní sápẹ́ irúwé o. Èmi lọ́dọọdún lọ́mọ ọbẹ̀ níbẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ àmọ̀ bẹ́ẹ̀ náwó. Orí oníjó orí kú ayẹ o. Bàbá Moses, èmi lórí ọmọ níjó ọmọ sáré ọmọ lọ́la dánimọ̀ gba kí ẹni. Bàbá Joshua láwákí lọ́jọ́ tóní. Òjòjò rẹ̀ owó ní sọ owó kọ́mọ̀ náà jà kókókó lárọ́ tá máa lé. Ọmọ ẹlẹ́rìn mọ́sá o. Ẹ̀rìn mọ̀jẹ́ o. Ẹ̀rìn mọ̀jẹ́ mo ní ọmọ gbọ́n wìrìwìrì lẹ́nu mi kórìjọ gbó bí olú gbogbo ti gbó. Àṣeyí ṣàmọ́dún nínú owó nínú ọlá. Àṣeyí ṣàmọ́dún nínú àìkú tí ṣe báàlì ọ̀rọ̀ mọ́ ni. Ẹ̀rìn mọ̀jẹ́ ọmọ ṣàjà o. Èmi ní ọmọ gbọ́ dídùn ẹnu mi bí mo ti ń porí kílé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ Abilẹ̀rìn o. Ìmọ̀dún ọmọ Afọlẹ́rìn náà ń pọ́ kílé bàbá ẹ̀yìn. Kúnlé ọmọ eléwé ládọ́gba. Ẹ̀yin lọ́mọ wàgùn o. Mo ní ọmọ wẹ̀rìn, ẹ mọ̀ wẹ̀rìn lójú ogun. Bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀rìn lójú ogun. Kẹ́ ẹ tọ́jú àpòdẹ o. Kẹ́ ẹ tọ́jú ọ̀fà bàbà. Kẹ́ ẹ tọ́jú ọ̀fà bàbà. Bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀rìn lójú ogun. Ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bá fọwọ́ ọba tí ó bá kú lójú ogun. Mo ní bó bá dogun ọdún o. Àfọ̀ orí wọ́wé lọ níbí ìṣù. Ọmọ Gbélé Solú o. Gbélé Solú níyàn mẹ́lẹ́wẹ̀ ládọ́gba. Ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kíyà dínà ní pópó lówé. Ẹ̀yin lọ́mọ kíkan igi kan. Èyí tó ya dínà lóko nílé bàbá tó bí ọlọ́mọ. Ayọ̀ Túndé mọ̀ gbọ́ o. Igi tó ya dínà nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Kò jẹ́ kẹ́rù ẹlẹ́rìn ó lè roko. Ìwàfà ẹlẹ́rìn ó lè yẹ̀nà. Ọmọ bíbí ilé ẹlẹ́rìn ń kọ́ ọmọ lóró ọdúnwé nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n wá ránṣẹ́ pé gúnnùgún o. Wọ́n ní kó wá yígi ọ̀hún kúrò nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ní kò mọ̀lé èyí. Wọ́n ránṣẹ́ pàkàlàmàgò. Mo ní kò mọ̀lé yígi náà nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹlẹ́gìrì ló yígi ọ̀hún o. Òun ló yígi ọ̀hún kúrò lọ́jọ́ ọjọ́ sí. Ǹlẹ́ ọmọ eléwé ládọ́gba. Òróró
Sàájà ẹ̀yin lọ́mọ kẹ́kẹ́ta dídùn wọ́n lásán lè dìde èèyàn nílé bàbá tó bí ọlọ́mọ o ọ̀bànjẹ́ nìyí o ẹ̀yin lọ́ máa ṣẹ lókè ọmọ ẹyẹlé kún osùn ẹyẹlé kún apá àdàbà kún osùn okùn àyà ńbẹ́yẹlé ọba lọ́jọ́ ọjọ́ sí òun ló kó ẹsẹ̀ ló dápà sí o ẹsẹ̀ mọ̀páyẹlé ọba sóge àbí ó sóge ìmọ̀dún ẹlẹ́rìn iná ń pọ̀ kílẹ̀ bàbá ẹ̀yìn òróró mọ̀dún ọmọ Sàájà wọ́n lẹ́ni ẹ̀rìn mọ̀jẹ́ bá fọwọ́ bá tí ó bá lóyún wọ́n lọ́mọ ló tọ́nú olúwa rẹ̀ o ọmọ ẹlẹ́rìn mọ́sá o òróró mọ̀dún ọmọ Sàájà Ayọ̀túndé mo bá ọyọ̀ mo bá ọ dúpẹ́ orí 40 years lórílẹ̀ pẹ̀kẹ́rẹ́ mi kan o ọba tí òjò orí kú lórí aya ọba tí òjò orí kú lórí ọmọ èmi ni ò mọ̀ fọpẹ́ fọlọ́run Elédùmarè ọba o wọ́n ní bó bá dọdún orógbó orógbó àgbò wọ́n ní bó bá mọ̀ dọdún òbí àsìmọ́ wa lórí àtẹ ọdún òwá ní dẹ́kí pèrè kún mọ́ máa wọ tutù wálé ayé èmi lọ́dọọdún lọ́mọ ọbẹ̀ lágbára ọlọ́run ọba eléyìí ò ní já ṣe mọ́ àyà àdùnnú tó fẹ́ lónìí mọ̀ kí ọ ní gbèjégbèjọ ó pé màá yá pọ́n ọkọ mi lé màá yá pọ́n ọkọ mi lé o torí pósè púpọ̀ lọ́rọ̀ mi màá yá pọ́n ọkọ mi lé màá yá pọ́n ọkọ mi lé o màá yá pọ́n ọkọ mi lé o torí pósè púpọ̀ lọ́rọ̀ mi màá yá pọ́n ọkọ mi lé o àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe